Praise the Lord. Praise the living Jesus. The Lord is good. Oruko mi ni Mrs. Ojo. Lati Sango ni mo ti wa. Momo ijo yi nipa aburo mi to gbe mi ran. Ohun lo ni kin wa si bi bayi. Omo mi kan se iyawo. Nigba ti iyawo yen wa loju ona erun ba mi. Awon eyan so pe iyawo soro se o. Sugbon mo to Olorun ori oke yi wa o da mi lohun. O ba mi se iyawo yen ni rowo oro se ohun gbogbo ba mi se eru o ba mi o ti mi leyin koro tese mi mo dupe lowo Olorun omo na wa loyun mo tun wa si bi baya jo nwa a wa gba omi ni bi Olorun tun ba mi se mo mu wa ba baba won ba mi gbadura fun o tun so layo ni jejo ni ije edogun aseko mo ni jejo ni dede pe an pari isin ni bi ni je ni ije edogun lo bi mo obirin a de se iko mo ni ijejo mo tun dupe lowo Olorun lori anti e na ti mo tun wa bi gbogbo ohun to je oke soro ninu aye omo na oluwa so di petele ohun to tin reti ni won ninu Olorun pe ko Olorun se Olorun ba mi da lohun ayo mo dupe nitori pe Olorun se ase pe ore lori awon omo mi to wa lokere mo dupe pe mo gburo ayo iyanu sele Olorun sa so mi da layo eyi lo wa mu mi korin wipe tin ba so po Olorun o seto tin ba so po Olorun o seto ti mo ba so po Olorun o seto abaramo re je ni mi e pa jo fun Jesus na ye mama wa amen. Our mommies have chasing gold over a lot of things, but I attack them for one. You have got that we are about celebrating a wedding ceremony for a daughter that she finds fears in it. But she came here on this Monday, God celebrated the wedding ceremony and it was successful. You have taken God, the same daughter got pregnant and she delivered safely on Thursday. And that child is what? Reviver. Is that not a reviver? And lastly, I've got over a sister too that she brought that God settled all the case of that sister. And today she's appreciating God. Loni, we know who to pray here. Praise the Lord. Oruko mi ni Adedoyin Ade. Lati Ajasa. Mo dupe lowo Olorun tori pe Olorun o je kin di opo osun gan. Ni ose to koja, won sa so pe Olorun ti segun fun awon eyan 150. Mi o mo pe Olorun ka mi mo awon to Olorun segun fun. Gba to ko mi to won de, won ko so fun mi pe ki ma dupe lowo Olorun pe gba ti won wa ninu control room. Won mo bi chila se gbana the whole building ko se ni kankan to le bo sita won de lo wa ni control room gbogbo eyan tun won lodge sinu hotel won ba se jona mo le niyan sugbon Olorun ko fun won ni ogbon yen won wa mu shirt won won fi bo mu won sa lo si distribution box yen ni won fi pa ina yen bi Olorun se segun fun mi lele. Praise the Lord. Àtẹ́wọ́ yọ̀ ìdẹ̀dá fún Jésù tó ṣe ìlú náà yé wọn. Amen. Our sister shouting God that last week our daddy said 150 people are here that God want to settle them. She never knew she was counted among those that God want to settle. Shouting God that today God did not make her to mourn over her husband, that God saved the old building, the old church the husband was working from fire outbreak. Lórí kọ Jésù, a ò ní jóná. Praise God. Orúkọ mi ni Ẹ̀dà David Ajayi. Mo ń gbé ní òkè odò. Sátani pọ̀ mi lójú díẹ̀ lórí di bí ọ̀sẹ̀ mẹ́rin tí n bá ti ń bọ̀ ń bí. Káà mi máa break down lójú ọ̀nà mi ò ní débí. Lọ́jọ́ kan nígbà tó máa di ẹ̀kẹrin mo dé command ń bẹ̀ yẹn mọ́tò yẹn tún break down again láìsí nǹkan tó ṣe. Ṣùgbọ́n tí n bá ń lọ bòmíràn mọ́tò ní break down ṣùgbọ́n tí n bá ti ń bọ̀ ń bí ni mọ́tò mi máa break down. Ìgbà yẹn mo pé bàbá mo ṣàlàyé fún wọn mo tún sọ̀rọ̀ yẹn náà dáadáa ṣùgbọ́n níjọ́ yẹn sá mo wá mú kí ni ẹ̀kúrò mo ní kọ́mọ̀ mi máa lọ síbí pé ìyẹn mo máa bàjẹ́ lé ní ọmọ yẹn wá síbí. Nígbà tí mo pé mẹkáníkì bá mi ṣe mọ́tò yẹn mo gbé mọ́tò yẹn síbí mo sọ wípé láti jọ yẹn gbogbo ìgbógun sàtánì ẹ̀rọ pátá ó lọ pátápátá. Nǹkan tó wá ṣẹlẹ̀ nígbà tí bàbá ń sọ yìí wípé ọ̀rọ̀ yẹn ó wà lọ́kàn mi ó máa ń jẹ́ ìbànújẹ́ fún mi tí bá ti rántí pé mi ò jẹ́ ìṣàgbà olúwa ogun tí
Satan, ẹgbun ti Ọlọ́run sẹ́ nínú ayé mi, ọ̀rọ̀ yẹn wá ń gbé mi lọ́kàn, òun ló jẹ́ kí n jáde. Amen. That is attributing God for what God did in his life, that for first consecutive programs, that oftentimes she want to come say, his car will either break down somewhere and not be able to make up the program. But if you want to go to elsewhere for any other programs, the car will not have any fault. But the last time the car did that, this our father forced himself down here, and since that day, the car stopped breaking down.